Saludabira Iwala Kobidu Mawala Niwajura Moyalaga Moke Uzana Moke
Anytime.
Psalm 118, verse 10 to 13. Ó ní gbogbo àwọn orílẹ̀-èdè yí wa káàkiri ṣùgbọ́n ní orúkọ Olúwa wa pa wọ́n. Verse 11. Ní wọ́n yí wa káàkiri ní tòótọ́ wọ́n yí wa káàkiri ṣùgbọ́n ní orúkọ Olúwa wa yóò pa wọ́n. Verse 12. Wọ́n yí wa káàkiri bí oyin a sì pa wọ́n bí inú ẹ̀gún ní orúkọ Olúwa èmi yóò sá pa wọ́n. Verse 13. Wọ́n tì mí gidigidi kí èmi kó lè ṣú ṣùgbọ́n Olúwa ràn mí lọ́wọ́. The English version, all nations compass me about, but in the name of the Lord I will destroy them. They compass me about, yeah, they compass me about, but in the name of the Lord I will destroy them. They compass me about like a beast.
Lọ́wọ́ máa wọ́n máa lọ́wọ́ lọ tí wọ́n máa mú alẹ́ nínú àdúrà mẹ́ta pé mo gbà owó. Wọ́n fẹ́ ká jùlọ kọrin yìí. Mo mi dúró, náà máa sí lórí káàbọ̀ṣì. Mo mi dúró pẹ́, Jésù mo wà mí. Mo mi dúró pẹ́. Nígbà tó kú, omi bíbá. Ṣùgbọ́n Pétérù ṣe kí ni ó ṣe Jésù nítòótọ́. Jésù sọ fún un ní mo gbàdúrà fún ọ wípé bí ìwọ bá ti ṣubú tó bá sì dé ìpinnu àwọn àlọ́. Jésù gbàdúrà fún Pétérù. Ṣùgbọ́n àǹfààní ọ̀sìn ní bá gbàdúrà fún Júdásì. Yéé pẹ́ kú táyà náà sùn. Àdúrà ọ̀sìn fún Júdásì. Júdásì ohun tí Jésù sọ ní pé ọmọ sàn. Ẹni tí yóò fẹ́rẹ́ sùn, ó náà sàn kí a ti máa tàbí kí a ti fi owó ta sí ká jù sí ilé. Ẹ kọ́ gbàdúrà ní dada ìgbà kẹta bá fẹ́ kọ́ ni ní èdè. Wọ́n ní ẹni ìdòwúlé bá ló gbèrò lọ́kùnrin. Tó o bá lọ ní ìrìn àjò yóò mọ̀ ọ́n ní má jẹ́ parọ́ fún ẹ. Ẹ̀gbọ́n láti dúpọ̀ kan ló ń gbàdúrà ó ní bàbá. Ó ní mú àkáyì kúrò ní ara mi. Àsọfún mi mọ́ orí ọ̀fẹ́ mi pè fún ọ. Orí ọ̀fẹ́ náà ló lè pe Pọ́ọ̀lù lórí pẹ̀tọ́. Má sọ ẹ̀fọ́ mọ gbogbo nǹkan bá. Má sọ pé kí ni yóò ti di professional lórí. Tó o bá sọ pé gbọ́n tán, ibẹ̀ ni ìdánwò ti máa dìde. Ẹran ara ò lè ṣe é. Bí o bá ṣe wípé Ọlọ́run bá ràn án lọ́wọ́, mo fẹ́ kó tún orin yẹn kọ́ ní ìsìn afẹ́wọ́ ẹnu àdúrà yẹn àdúrà tó fẹ́ gbà ní gbogbo àrùn rẹ lọ́wọ́. Mọ́ mi dúró dókun, olú àrùn rẹ lọ́wọ́. Mọ́ mi dúró dókun, ọ̀pọ̀ orí mi ò lè ṣe. Lord, I need your help to stand and to end well. Lord, I need your help to stand in faith. I need your help, Lord, to stand in faith. Olúwa mo nílò ìdí iṣẹ́ ìrànlọ́wọ́ rẹ láti dúró nínú ìgbàgbọ́. Ó ní gbàdúrà fún mi bàbá, máa jẹ́ kí n sàn bàbá. Gbàdúrà fún mi bàbá, máa jẹ́ kí n sàn nígbà tí èṣù bá wà.
èṣù má jẹ́ jábọ́ nínú àjò ìgbàgbọ́. Lord, I'm giving 5 minutes to pray that prayer. Lord, help me to the end. Help me to stand in grace. Lord, help me to the end. Lord, my strength cannot withstand the Lord. Help me to stand up the head well in you, Lord.
Olúwa gbé mi Jésù kí n tẹ̀lé ọ̀rọ̀ mi. Àwọn ẹgbẹ́rù mẹ́ta wọ́n ní wípé àwọn kì yóò forí balẹ̀ fún èrèké. Bí ọdún tí àwọn tilẹ̀ ń ṣe bí ọba tilẹ̀ gbà wá kì yóò forí balẹ̀. Orí ọ̀fẹ́ báwo ni mo forí balẹ̀ fún èrèké rẹ̀? Orí ọ̀fẹ́ tí a fi máa bá yóò sọ̀rọ̀ nínú ìjọ àti nínú ọ̀rọ̀ orúkọ olóògbé máa gbà ní wa lórí. I pray the bless to follow the Lord to the end and the fire and the rain to stand to the end, to stand the faith. That grace, the Lord is upon the name of Jesus. Receive that grace in the name of Jesus. The grace to finish well, the grace to stand the faith. Receive it in the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. Amen. Amen. In Jesus' name. We are going to prayer right now. That we shall be inviting one of the sheep of the Lord that's going to lead us into prayer. And brother Joseph. And tí wọ́n yóò mú àlọ́ sínú àdúrà ìkan nínú àwọn àkùtàn Ọlọ́run ètò ìṣe ẹ̀dá brother Joseph tí wọ́n mú àlọ́ sínú àdúrà ní àkókò yìí. Hallelujah. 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 Mo dúpẹ́ lọ́wọ́ náà olùkọ́ tó fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi tí wọ́n fún mi ní olùfẹ́ láti alága fún àwọn tí wọ́n rí lọ́jọ́ ogun lọ. Àdúrà tó fẹ́ jẹ́ bàbá. Àdúrà mẹ́ta náà ìbẹ̀rẹ̀ fi àpèwàsó. Sáàmù ọlẹ́dá gbàdúrà Psalm 70. Bọ̀ká tó lọ́nu sáàmù yẹn orílẹ̀ sáyé gbàdúrà yọ̀ nílé. A sọ fún Ọlọ́run. Ó máa lọ sí àtúnṣe lórí ọ̀rọ̀ ayé mi. Sábà ń yé wa. Ọlọ́run sọ àtúnṣe lórí ọ̀rọ̀ ayé mi. Sí àtúnṣe ìwọ́n á torí ṣe. Ìrẹ́ni Dr. Jesus sí àtúnṣe lórí ọ̀rọ̀ ayé mi. A ayọ̀ orúkọ Jésù tó. Olúwa lọ sí àtúnṣe lórí ọ̀rọ̀ ayé mi. Ìkórìtà kò lè mọ́. Olúwa dákun fi yé mi ṣàtúnṣe lórí ọ̀rọ̀ ayé mi. Ṣàtúnṣe lórí ohun tí mo dáwọ́ lé Olúwa ṣàtúnṣe lórí ẹ̀fọ́ ìdí àdúrà. Olúwa Jésù ẹ̀mí mímọ́. Ọlọ́run yá sí àtúnṣe lórí ọ̀rọ̀ ayé mi. Kí ni o jẹ́ mi bá lórí ọ̀rọ̀ ayé mi yìí? Olúwa yọ sí àtúnṣe. Ìrìnàjò máa ń tún oríṣi ìrìnàjò àtúnṣe. Olúwa yọ sí àtúnṣe lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa ọkọ̀ tó ti gbà ní ọkọ̀ tó jọ ọkọ̀ tó wọ̀ ní àkọ́dá ọkọ̀ tó lè fẹ́ pọ̀ mọ́ ọkọ̀ tó lè fẹ́ pẹ́ lọ́kàn mọ́. Olúwa yọ ṣàtúnṣe lórí ẹ̀. Olúwa ṣàtúnṣe lórí ẹ̀. Olúwa ṣàtúnṣe lórí ẹ̀. Kí ni mò ń là kọ́dá? Ọlọ́run lọ ṣàtúnṣe pẹ̀lú ẹlẹ́rọ ọ̀gbàdá yẹn. Olúwa ṣàtúnṣe lórí ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run lọ ṣàtúnṣe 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 lórúkọ Jésù olúwa. Ẹ ṣàmìlá nítorí kọrin alánú ni ọrùn bàbá alánú ni ọlọ́run ọba tó gbọ́ àánú àwọn tí ṣáájú wá ṣàánú fún mi alánú ni ọrùn bàbá alánú ni ọlọ́run ọba tó ṣàánú fún àwọn tí ṣáájú wá ṣàánú fún mi. Ẹ sábà tó ń wo Psalm 70. Àgbà méjì pé mo lè yọ ọmọ ẹsẹ̀ kìíní yẹn. Olúwa yára gbà mí. Olúwa yára gbà mí. Ọlọ́run yára gbà mí. Oh God, make us to deliver me. Kàṣáájú. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Kí ojú kó má ṣe tì mí. Káyọ̀ báyìí rárá. Kí ojú tó ti àwọn. Àti ńlá ọkàn mi. Ẹsẹ̀ àkọ́kọ́ yìí wọ́n ní ká gbàdúrà ká tó lu ẹsẹ̀ kejì. Á gbàdúrà. Ọlọ́run tó yára gbà mí. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Olúwa yára gbà mí. Sátánì ti gbọ́dọ̀ ayé mi. Àwọn tí wọ́n ń là pẹ́lẹ́ ìlú ìdíje mi lọ. Olúwa tó yára láti gbà mí. Yára láti ràn mí lọ́wọ́. Orí ẹsẹ̀ mi ò ní orúkọ pé.
ọlọ́run dára láti gbà mí olú àwọn òbẹ́mi náà àwọn nǹkan wọ̀nyí òbẹ́mi àwọn ọmọ wọ̀nyí ti fẹ́ máa ju tèmi lọ olú ọlọ́run dára láti gbà mí olú ayára láti ràn mí lọ́wọ́ olú àjọ gbà mí make us to help me olú àjọ dára láti gbà mí lọ́pọ̀ pàjẹ́ mi olú ayára láti gbà mí lọ́wọ́ àwọn àkà ènìyàn olú ayára láti gbà mí lọ́wọ́ tí mo ń là kọjá olú ayára láti gbà mí lọ́wọ́ ipò tí mo wà lé olú ayára láti gbà mí olú ayára gbà mí yára gbà mí ọlọ́run tó yára gbà mí olú ayára gbà mí olú ayára gbà mí olú ayára gbà mí mo ń gbà gbèsè olú ẹ ṣàfihàn ẹsẹ̀ kejì yẹn wá ní kó gbé Kí ojú kí ó ti àwọn tí ń wá ọkọ̀ mi. kí ojú máa ti àwọn tí wọ́n tó kà síwájú. Kí wọn kí ó sì dànù. Kí wọn kí ó sì padà. Sẹ́yìn ó ní kí ojú kó ti gbogbo àwọn tí ń wá ọkàn mi. Àwọn àwọn oníwádìí mi. Àwọn àwọn olóòrùn retí pé ó fẹ́ pẹ́. Àwọn àwọn olóòrùn retí pé àá fi sẹ̀sẹ̀ ni. Àwọn àwọn olóòrùn retí àti fi dé sí ìyẹ́. Àwọn àwọn olóòrùn retí àti gbọ̀n mi. Àwọn àwọn olóòrùn retí àti sọ́kọ̀ mi. Mọ̀ wọn náà àwọn kan tó jẹ́ pé àwọn kan retí pé àwọn retí pé àwọn wàá sọ àwọn nǹkan yẹn òun wá dàpọ̀ òun wá kójú tì wọ́n àwọn òun ló wádìí mi àwọn òun ló retí kí n ṣubú àwọn òun ló retí kí n dàbí omi bá mi òun wá dàpọ̀ dáa láti gbà mí lọ́wọ́ wọn òun wá dáa láti gbà mí lọ́wọ́ wọn òun wá dáa láti máa sọ́jà dúró lé jìbọ̀ rẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́sì láyé mọ́ ọlọ́dún kọ́lẹ́mọ́tẹ́mọ́ra òun wá àwọn òun ló wá ìṣubú mi àwọn òun ló retí ìṣẹ́ ìfarapa mi àwọn òun ló retí àti ṣe ìrísòwé olùkọ́ dáhùn dára gbà lọ́wọ́ wọn ọlọ́run dára gbà lọ́wọ́ dára gbà lọ́wọ́ wọn lọ gbà lọ́wọ́ lórúkọ Jésù gbogbo tó wà ọkàn mi gbogbo tó wà ṣe ìṣubú mi lórúkọ Jésù olùwàwọ̀ tẹ̀lé lẹ́yìn olùwàwọ̀ tẹ̀lé olùwàwọ̀ tẹ̀lé lẹ́yìn lórúkọ tó olùwàwọ̀ tẹ̀lé lẹ́yìn olùwàwọ̀ tẹ̀lé lẹ́yìn àti ṣe rẹ̀ ní pé kó jẹ́ ìrọ̀rùn àti tẹ̀síwájú olùwàwọ̀ kó jẹ́ ìrọ̀rùn lórúkọ Jésù ìṣe rẹ̀ ní pé kó ṣojú wọn lórúkọ Jésù ìṣe rẹ̀ ní pé kó jẹ́ ìrọ̀rùn olùwà ìṣe rẹ̀ ní pé kó jẹ́ ìrọ̀rùn ìṣe rẹ̀ ní pé kó jẹ́ ìrọ̀rùn lórúkọ Jésù ìṣe gbàgbà ní orúkọ Jésù Kristi ohun tó jẹ́ ìṣòro táwọn kan wò ó pé yóò jẹ́ ìṣòro fún mi ohun tó jẹ́ ìṣòro tí mi retí ìyẹn níbẹ̀ táwọn kan sì retí pé kí n ṣubú níbẹ̀ wọ́n gbàdúrà lórúkọ Jésù ní ẹ̀rọ ẹ̀yà kó jẹ́ ìrọ̀rùn ó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí ohun táàbí tí Ọlọ́run fún gbogbo tá a ti gbogbo Ọlọ́run fún àánú gbogbo tá a ti retí Ọlọ́run fún àánú lórúkọ Jésù ó gbàdúrà lórúkọ yá sàánú fún wa. Gbogbo tá a ti retí Ọlọ́run fún rere gbogbo tá a ti retí Ọlọ́run fún òkú ẹ̀fọ́ ìtẹ̀síwájú fún ìṣeré lórúkọ Jésù lẹ́kọ̀ọ́ Ọlọ́run wá yá gbalẹ̀ lórúkọ Jésù olúwa yá gbà wá lórúkọ Jésù Kristi àbúrẹ́ta àmín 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 Jésù. Pariwo hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká sáré jókòó láti bẹ̀rẹ̀ wá ní ìyànjú ọ̀rọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní ọ̀fẹ́ láti tó wá sí ìsọjí tí ń ṣe ike lónìí ìkarùn-ún agbára fún wa lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ tá a fi ṣe ti karùn-ún yìí orí ọ̀fẹ́ tá a fi ṣe parí Ọlọ́run yóò fi fún wa lórúkọ Jésù. Ọba gbọ́ Ọlọ́run àsọ̀rọ̀ lẹ́wọ̀. A ó lọ sí àkọlé ọ̀rọ̀ Ọlọ́run tí a ti ń lò èyí tí àwa fẹ́ sọ̀rọ̀ lé lórí ni wípé gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ àkọlé tí a lò ní ṣáà gbàgbọ́ nìkan only believe. The theme that we are using for this 21 days revival is only believe, and we are going to use the two texts that we are using. We have been using Mark chapter 5 verse 35 to 36, but the one we are going to use both today is John chapter 11 verse 40 also. I'm going to read a verse, Mark
Mark chapter 5 verse 35 and 36. While he speak, there came from the ruler of the synagogue's house certain which said, their daughter is dead. Why troublest thou the master any further? Verse 36. As soon as Jesus heard the word that was spoken, he said unto the ruler of the synagogue, be not afraid, only believe. And John chapter 11 verse 40. Jesus said unto her, said I not unto thee, that if thou wouldest believe, thou shouldest see the glory of God. These are the two texts that we are going to use together. And what we want to talk on is taking a step of faith. Taking a step of faith. Gbígbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Ìgbésẹ̀ ìgbàgbọ́. Èyí tí ń ṣe ní tí a kà yẹn Máàkì àti ìwé Jòhánù ṣẹlẹ̀ náà kan ló ṣẹlẹ̀ níbẹ̀. Tá a bá ní ibi tá a kà yẹn Jésù ló fún wọn ní ìdáhùn sí. Tá a bá ní ìtí ṣe ibi tí a kà yẹn ó ń dá wọn lóhùn nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ó ń fún wọn ní àbáyọ sí ìlàkọjá tí wọ́n ń là kọjá lákòókò yẹn. Ó máa kù sí wọn lọ́wọ́ kí wọ́n ṣe kéde kí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ yẹn tàbí kí wọ́n má tẹ̀lé. Jésù sọ fún ìtìrísí ọkùnrin olórí sínágọ́gù wípé má bẹ̀rù ọ̀gbà lórí kan. Ìyẹn túmọ̀ sí wípé nǹkan tí ń bá ní o ṣe wọ́n lọ́wọ́ ti kú. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ Jésù sọ fún pé má bẹ̀rù. Ìyẹn túmọ̀ sí pé Jésù fẹ́ kó gbé ìgbésẹ̀ gbàgbọ́ nígbà tó la pẹ́ra wa lórí gbàgbọ́. Ìjẹ́ gbogbo àwọn atapẹ́ra wa lórí gbàgbọ́ là ń gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run lẹ́nu gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì sọ nínú ìwé ìdíje ọlọ́run ni yóò ṣe kí wọ́n bá farabalẹ̀ kó wọnú Ọlọ́run rẹ. Ǹjẹ́ ìwọ ń gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu? Now that we say we are a believer, truly you have faith in God. But do you truly take a step of faith? Taking a step of faith, that's what we call a believer. An action. Taking an action, taking a step. That means you, for example, now that you have been prayed for, maybe you are sick and you have been prayed for, and still yet you are still feeling that sickness. That sickness you are feeling does not mean that you are not being healed. When you are being prayed for, immediately you are healed in the spirit. Because every sickness, it is evil. It is not from God. Every sickness, and even poverty, everything that has to do with evil, it has to do with the devil. And it is a spiritual dealing that requires spiritual confrontation. Àwọn nǹkan bí nǹkan tí wọ́n bá ti rí tó nílò ṣe pẹ̀lú dojúkọ nǹkan tẹ̀mí ni tí ń ṣe nǹkan ti ara. Nítorí ìjọba sọ nípa ìgbàgbọ́ nílò ṣe pẹ̀lú gbígbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Ó ti gbàgbé àfọwọ́n ti wù ẹ́ sàn. Bóyá àwọn ṣáìsàn wá gbàdúrà fún ẹ, wọ́n náà ní láti gbé ìgbésẹ̀. Bóyá ò lè dìde tẹ́lẹ̀, ìgbàgbọ́ tó nínú Jésù yẹn wá ṣe pé wàá gbé ìgbésẹ̀ lé lórí. Ìwọ́n tó bá ní kọ́lọ́run ti kò fún ẹ, ó ti di ọlọ́lá, ó ti di ọlọ́rọ̀. Ó ní láti bẹ̀rẹ̀ sí ní sọ́jà tó lè bẹ̀rẹ̀ sí ní gbọ́dọ̀ múra rẹ̀. Kì í ṣe gbogbo ẹ lọ́lọ́rọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní múra bíi táníkà. Ó sì ń wò pé owó etí dè mọ́. Èyí tó ṣe orí ọ̀fẹ́ tí àwa náà rí ká nínú Kristi. Èmi náà máa ń sọ bí owó ò bá sí máa sọ pé owó pọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. O gbọ́dọ̀ sọ, you must not say lackness, you must say what you want, not what you are passing through. You must not say I'm sick. If you say you are sick, that means you are saying what you want. You say I'm healed, I'm strong. That means the Lord wants you to take a step. He told Mary said, Jesus said unto her, that is 11 chapter 40, John chapter 11 verse 40. He said unto her, said I not unto thee? Have I not told you that if you believe, you will see the glory of God? Wọ́n ti sọ fẹ́ lómi pé ìdí ìṣòwò ní àwọn ènìyàn tí wọ́n ń bèrè fún ìtọ́ni àdúrà. Mo sọ fún wọn ní kò sẹ́ni tó lè gbọ́ àdúrà bí kò ṣe wọ́n nìkan ní gbọ́ àdúrà.
Àwa máa gbàdúrà ní ọ̀rọ̀ láyé lọ. Ṣùgbọ́n bí o bá gbàdúrà tó o bá gbà pé pàdúrà ẹ ti gbàdúrà yóò lè gbà àdúrà yóò ní kò lè gbà rárá. Òun wojú Ọlọ́run fún ọmọ. Ibi kan Ọlọ́run yóò dán ọmọ fún ẹ. Ìwọ́n náà bẹ̀rẹ̀ sí ní gbèsè ìgbàgbọ́lé lórí. Àwọn sọ pé nílẹ̀ Yorùbá kò rà fún ara kan mọ́. Bíbélì kò fi dá wa lójú nípa ìyẹn. Nínú ìwé Róòmù orí kẹrin ẹsẹ̀ kẹsàn-án lọ sí ìsàlẹ̀. Bíbélì sọ pé ó ní Ábúráhámù tó bẹ̀ gẹ́. Ó ní kò wá ìgbòfin àìgbàgbọ́. Ó ló nírètí ó lè ní Olúwa lógo. Romans chapter 4 verse 9. Ó ló bẹ̀rẹ̀ sí ní Ọlọ́run lógo. Ìwọ náà nínú ipò tó wà gbégbèsè ìgbàgbọ́ lé lórí. O nílò àti gbégbèsè ìgbàgbọ́. Bíbélì sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ tó ń sọ ń bẹ̀ kó ṣe iṣẹ́ tó yọ lọ ṣiṣẹ́ láti gbowó náà ó tó sọ bẹ́ẹ̀ ni pé tó bá ti gbàgbọ́ fi iṣẹ́ ìgbàgbọ́ yẹn hàn. Tó bá ti wá láti sin Ọlọ́run tó ti kọ́ ní ṣohun gbogbo nílé Olúwa ní tó ti ṣe iṣẹ́ ẹ̀sìn rẹ pẹ̀lú ìgbàgbọ́. Gbàgbọ́ yẹn pé Olúwa ti sún ó ti bùkún fún ẹ. Olúwa bá ti lo àwọn àlùfáà bá ti súnlẹ̀ fún ẹ jẹ́ kí ìgbàgbọ́ rẹ dùn lọ́mọ. Nǹkan tó pè ní iṣẹ́ ìgbàgbọ́ nìyẹn. Ìwọ́n tó wojú Olúwa fún iṣẹ́ wàá fi ìgbàgbọ́ jáde lọ ìta. O gbọ́dọ̀ dé rẹ mọ́lé. O ní láti gbàgbọ́ pé o fẹ́ lọ ṣe kí o fẹ́ lọ wà á múra bẹ́ẹ̀ fẹ́ lọ ṣe interview. O tún kó fún alẹ́ interview. Wà á ti kọ́ kalẹ̀ náà yóò dẹ́kọ́ lọ́dún the step of faith. The step of faith. Jésù sọ fún arákùnrin yẹn wọ́n ní pé ọba tún sọ fún pé ọmọ ẹ ti kú. Ó dẹ̀ ní pé ìwọ máa ń bẹ̀rù ṣàkóńgbàgbọ́. Nǹkan tó bá ti gbàdúrà ní lórí kan gbàgbọ́ ẹ̀ kó tí ì gbà. Ní ti ṣe ẹsẹ̀ kẹsàn-án. Verse 17 rather. Verse 17. Only as it is written, I have made thee a father of many nations before he who is believed. Even God who quickened the dead and calleth those things which be not as though they were. Verse 18. Who against all believe in all, that he may become the father of many nations, according to that which was spoken, so their seed be. Verse 19. And be not weak in faith. He is not weak in faith. He considered not his own body now dead. It does not say the body is dead, even though he was in old age. When he was about 100 years old, neither yet the deadness of Sarah womb. He started not at the promises of God through unbelief, but was strong in faith, giving glory to God. He was thanking God that God, thank you because I'm having my baby. Thank you, Father, because I shall be a father of many nations. He had that faith that he's going to be a father of many nations, and he was so. Ó gbàgbọ́ wípé òun máa ní bàbá orílẹ̀-èdè tó lè ní bàbá orílẹ̀-èdè. Ìwọ ló gbàgbọ́ báwo tó ń là kọjá òun tó ń là kọjá kọ́ ni kó máa sọ ọ̀kan tó fẹ́. Don't say what you are passing through. Say what you want. There was a time when I rented a small apartment. I was praying for 3-bedroom flat. Then, when I was serving in the Lord, in Celestial Church of Christ, the God on the Ibukori Swinjali, when I was serving as a world leader there, when the Lord is using me there, my boss that we are under, when my boss has been led by the Lord to move on, to carry the ministry on, and we are the one that is left, and we begin to do the work of the Lord. Then I begin to pray. Then I go live in the church. I was living in the church then, and I began to pray that Lord, I want an apartment. I want to live in a room flat. Then I was believing it that I'm going to get a 3-bedroom flat. Then I rented a small apartment. That small apartment is not even a standard room. Then I began to thank God that God, I thank you, I'm still going to that 3-bedroom flat. And when the Lord now gave me the vision of this ministry, the Lord said, I'm coming to, then I was at Lagos. And the Lord said, I'm coming to Oshogo.
And the first apartment I rented to begin the ministry of the Lord was 3-bedroom flat. After that 3-bedroom flat, I even rented another 3-bedroom flat again. That means I was believing that I am moving, and I begin to take the step of faith, and the Lord moved me to that which I desire. Hallelujah. Ní àkókò tí Ọlọ́run wá ń lò nínú ìtí ń ṣe ìjọ tí wọ́n ti kúrò tí a tẹ̀síwájú èyí tí ń ṣe Celestial Church of Christ fún orísun ìjàgbé tí Ọlọ́run lò wá níbẹ̀ tí àwọn tó jẹ́ ọ̀gá mi nígbà tí wọ́n tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tí àwọn lọ fi èyí tí ń ṣe àkọkalẹ̀ fún Olódùmarè nígbà tí àwa sì jẹ́ èyí tí ń ṣe wọlé dàbí báyìí mo fẹ́ rẹ́ǹtì tí ń ṣe trust Ọlọ́run gbà mo fẹ́ rẹ́ǹtì lé ibi 3-bedroom flat máa rẹ́ǹtì. Nígbà yẹn ilé kókóró ní kékeré ni mo kọ̀ ra rẹ̀. Ṣùgbọ́n níbẹ̀ ló sì yàgò pé 3-bedroom mo lè ṣe dàdúrà ẹ̀. Nígbà tí máa bẹ̀rẹ̀ nígbà tó lọ́run pé ìran yìí ti ń ṣe àgọ́ ilé wa lọ́wọ́ nípa àgọ́ nínú oṣù yìí ti ṣe ilé àgọ́ tó lọ́wọ́ fún tí Olúwa kọ́yọ̀ǹda òun ní 3-bedroom. Lẹ́yìn yẹn àtúntò sí ìyẹn tó sọ pé ìgbàgbọ́ tọ́lọ́ bá náà máa ṣe nǹkan ó ní láti gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ ẹ̀. Tó fẹ́ kọ́lé ni òun gbàgbọ́ láti kọ́lé. Ìwọ́n náà bẹ̀rẹ̀ sí máa lọ béèrè nípa ilé. So kala mọ́tò bí wọ́n béèrè nípa náà sọ wọ́n nígbà tó wọ́n bá dé. So wọ́n ní Olúwa fún ọmọ ní báwo aláyọ̀ tó ayọ̀ nígbà tó bá ṣe ìkómọ. Ìwọ náà lọ tiraka láti ra nǹkan mọ́. Lọ béèrè nípa nǹkan mọ́. Ìwọ náà bẹ̀rẹ̀ sí ní ìdàgbọ́ ẹ̀kọ́ ti ṣe kí ni o ti rí nǹkan yẹn wàá dé rí gbà. We walk by faith and not by sight. Ìgbésẹ̀ ìgbàgbọ́ ìwọ náà gbé. Tó wọ́n bá gbàdúrà pẹ̀lú ní wọ́n gbàdúrà fún wọ́n ti ṣe ẹ̀sìn náà láti gbàdúrà ti ṣe gbogbo ẹ̀rọ náà sọ fún fẹ́ dúró láti rí ìránṣẹ́ Ọlọ́run níbi kí ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ lóhun ó dára ń tòótọ́ ṣùgbọ́n ìgbésẹ̀ ìgbàgbọ́ wípé àti gbàdúrà fún ẹ̀ wá jáde lọ láti làwa ọ̀wá ní Olúwa lóko ìwà máa ní Ọlọ́run lóko ìwé yẹ̀sà fún ẹ̀ ti gbà. But when you begin to thank the Lord for what the Lord has done, you begin to thank God. You begin to thank God. In as much the Lord said He has done this, you must take a step of faith. A step of faith. From today, begin to take a step of faith on what you have been praying for. You have been praying and praying and praying. This is the time for you to take a step of action. If you know that the Lord has healed you in any kind of sickness, stand up. Maybe you can't walk before. Begin to walk right now and start walking by faith. You need it. You need to take the step of faith. You have to begin to say it. Nínú ìtí ṣe ìwé Máàkì orí 11 Mark 11. That is where I'm going to stop. Mark 11. And I'm going to add Mark 16 also with it before I stop. I'm going to add another verse to perfect the word of the Lord, to make it to be established more in our hearts. Mark 11 verse 22 to 24. Anyone that's read it, that can read it in English or Yoruba? And Jesus. Jesus answered them. Have faith in God. If you see that portion, he said Jesus is answering. That means there is a question. Any form of question in your life, the Lord is going to give an answer to it tonight. In the name of Jesus. Tó wà nínú ayé rẹ̀, ìdáhùn sí látọ̀dọ̀ Olúwa ló máa fara àfẹ́ lórúkọ Jésù. Only Jesus answer. That means to that solution, to that challenge you are facing to, Jesus have an answer for it. He have an answer. He have an answer to that situation. He have an answer to that challenge. There is an answer to it. Maybe it's your academic, maybe your marital life, maybe your ministerial life, maybe in any part of the area of your life that you are asking, maybe you are praying that God have an answer to it. What you don't need to do is an obedience to what the Lord said you should do. Truly, I said to you. Also ever said to the mountain, what you need to do
do is just to speak. Say a word. And after saying that word, you need to take a step of faith after it. And cast into the sea. You are speaking to the mountain, and immediately you speak the word becomes with fire. Not you can't see the word, but you can see the manifestation. But it's a must that the manifestation of the word will manifest. And the word is coming out of you. You may not see what you are saying, but there is power in what you are saying. Because God will honor every word that comes out of you. Because there is power and depth in your tongue. You don't doubt. You need a step of faith. You don't doubt. A man of faith doesn't doubt. You want to say it must be so. You must believe in your heart that what you say he has been done. Continue, sir. But what you say will come to pass. And when you believe that what you say will come to pass, Done for him. it will be done. It will be done for you. It will be done for you. That verse 24, please. God bless you. You can sit down. That verse 24, let us read it by ourselves. That 24, let us read it by ourselves. Verse 24, and then I can pull our. Only thing we want to buy is baby. You buy we put in the mobile. That we put in the mobile. Nítorí olúwa ní kò gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ nǹkan tó bá ti fẹ́ ṣe gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ lé lórí tí o fẹ́ ra lẹ́rẹ́ lọ sí lọ́bìnrin yẹn tó ń talẹ̀ bẹ̀rẹ̀ sí máa wá kiri nígbà olówó ẹ̀ lọ́wọ́ nígbà olówó àpọ̀lọ́wọ́ begin to take the step of faith on that your academic take the step of faith on that job that you are talking about take the step of faith on that business take the step of faith on that ministry on that calling take the step of faith. It is not money that you need to start that ministry. It is not money you need. You need capital truly, but it's not capital you need for. What you need for is vision of that what you want to do. And you begin to work on it. It is the vision that God gives to us that gives birth to what we are doing now. This ministry starts in a 3-bedroom flat by obedience, taking a step of faith. It starts in a room. You to take a step of faith. The Lord is speaking to you now. He wants you to take a step of faith. On time of business, He wants you to take a step of faith. That business you are doing, that the Lord wants to use you to advance the kingdom of God, you to take a step. Don't say you need an helper. What you need is for you to be obedient to the leading of the Lord and take the step. Ṣé ìwòsàn tó fẹ́ bẹ́ẹ̀ gbèsè? Ṣé nípa iṣẹ́ bẹ́ẹ̀ gbèsè? Wọ́n ti gbàdúrà tó tọ́, ó ti ṣokòwò tó tọ́, ṣùgbọ́n tó tọ́ nìsinmi ìgbésẹ̀ láti gbé. Ohun tí màá fi dáná dúró, a máa fi lọ mú àdúrà. Òun ni ti ṣe Mark chapter 16 verse 17. But when you have time, you can read it down. Let me just read it. The verse 17 alone. And this sign shall follow them that believe. Sign. That is, there is a sign that will follow you when you take the step of faith. There will be a sign. The sign you may not see now, but the sign will show. And remember, the day of the Lord is going to be saved about. So, ṣùgbọ́n kí àmì tó lè fara hàn onílù ẹniṣẹ́ ìyanu onílù ẹni tí ń fi iṣẹ́ àmì hàn tí o bá ti gbàgbọ́ nínú ẹni tó ń fi iṣẹ́ àmì àti ìyanu nìkan lè ṣẹlẹ̀ fún ọ. You need Jesus in your life. Maybe you have once been in faith. I'm not talking that you are not going to church. I'm not talking that you are not a worker. No, what I'm talking is that are you in Jesus? Are you born of God? Are you born again? Have you accepted Jesus? Born again means having the faith of Christ in you. The faith of Christ. No matter the challenge, you have faith in His word. You pray no matter the challenge, and you stay. And you are obedient to His word.
That's what they call being born of God. Standing in the wall. I'm not talking about going to church. No. But being in Christ. You should be in Jesus Christ. But when you are going to church, it does not mean that you are born again. No. Maybe you are walking in the church, does not mean you are born again. No. Born again means you have surrendered your life to Jesus. He is the one that holds everything in your life. That money you have, you know that it belongs to Jesus. Everything you have, you know it belongs to Jesus. Your time, you know that it belongs to Jesus. But if your faith is not in Jesus Christ, that is an opportunity for you now. People are saying, Jesus, àmẹ̀tà sọ nípa rẹ̀ yóò lè rí o. Àmẹ̀tà sọ nípa rẹ̀ yóò nílò ṣe pẹ̀lẹ́ tó wà ní Jésù. Kò ṣe pé bóyá lọ chọ́ọ̀chì làwọn tó ṣiṣẹ́ chọ́ọ̀chì làwọn ìjẹ́. Ibú yóò gbé bóyá tẹ̀lé pásítọ̀ náà kò nílò ṣe pẹ̀lú rẹ̀ o. Ó bá sọ nípa rẹ̀ nípa ìjẹ́ ìgbàgbọ́ rẹ̀ wà ní Jésù. Nítorí àìmọye àwọn tó pera wọn ní ikọ̀ Ọlọ́run tí ìṣòro bá dé, wọ́n á sá lọ ibì kan. Wọ́n á sá lọ sọ́dọ̀ àwọn ẹni tó máa bá wọn dọ́gbọ́n sí. Ìgbàgbọ́ wọn ò sínú Jésù mọ́. Àwọn ẹlòmíràn fẹ́ pé iṣẹ́ àmàtí ìyanu tí wọ́n rí, iṣẹ́ àmàtí ìyanu yẹn, èyí tí ń ṣe ìdí èrè àti òrìṣà àti ọlọ́run ayé ló ṣe fún wọn. Ọmọ adé àgbàlẹ̀ ọmọ ẹni pé ìyàtọ̀ fọ́ọ̀mì ó ti ṣe ìrọ́lẹ̀ yìí o. Ọlọ́run máa ń pèsè iṣẹ́ òdòwò ṣe. Wọ́n lọ́gbọ́n sí nítorí wàá lọ Jésù. Àǹfààní ṣé fún ìgbà àti ẹni àpò èyí ló ṣe wà láàyè. Ó ṣe wà láàyè. Mo fẹ́ kó ní gbogbo tó wà. Afẹ́ gbàdúrà. Jésù yóò fẹ́ gbàdúrà. Ẹ̀fọ́ ti stand up and let's nínú ìdí ìṣe ìwé Róòmù orí ìdí ìṣe ìkẹwàá ẹsẹ̀ kẹtàlá ó bẹ̀rẹ̀ ẹgbẹ́ láti afẹ́gbàdúrà. Bí ẹ̀sọ́ wọn yóò sì ṣe náà fún ọba kíkọ́ orúkọ olúwa náà ó gbà àǹfààní sí sílẹ̀ fún ọ láti pé Jésù sínú ayé rẹ̀ Jésù gba ìṣàkóso ayé rẹ̀ padà bá ìjọba ṣàánú fún mi tí ẹgbẹ́ rẹ̀ wẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ mímọ́ ó dáadáa òun tí wọ́n sọ fún ẹ pé tó bá ti pé Jésù ó ṣàánú fún ọkọ dárí jọ àwọn ẹ̀jẹ̀ ló ti ṣẹ̀ sẹ́yìn ó máa kọ́ gbẹ̀rẹ̀ èyí tó dábò tó yẹ máa gbé àmọ̀kúrò nítorí òun ni agbẹjọ́rò rẹ̀ tó bẹ̀ ní ọ̀run. The one thing I want to tell you about the goodness that when you surrender your life to Jesus and you ask for His mercy and His blood, He will wipe away all sin that you have committed before. And even though He will not wipe away every sin, and He will give you a new life. Bí wàá ṣe lọ, bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, bí wàá ṣe lọ Jésù. Jésù ni yóò dájú òní pọ̀lú ìgbésẹ̀ tí ń gbé wọ̀nyí. I want you to start praying right now. Raise up your two hands and begin to call upon Jesus. Lord, give us surrender my life. I cannot do it away. I accept you to my life. I surrender my life. Take perfect control of it. Take perfect control of it. Take perfect control. I surrender all to you. Jesus, I call on you. Jesus, I call on you. Jesus, I call on you. Take control. I surrender all. Jesus, I surrender all. Begin to call upon it. Have mercy. Wash me in your blood. Wash me in your blood. Everywhere you are hearing the sound of my voice, begin to pray. Begin to pray. Jesus, I surrender my life. Ibi gbogbo tí gbé máa gbàdúrà. Jésù ló jẹ wáyé mi fún ọ. Ó yá bẹ ṣàkóso ayé mi. Ó yá bẹ ṣàkóso bẹ ṣàkóso bẹ ṣàkóso. Ó yá bẹ ṣàkóso ayé mi gbà sínú ayé mi. Ó yá fi ẹ̀jẹ̀ lọ́wọ́ gbogbo àṣẹlẹ̀ mi nù. Fi ẹ̀jẹ̀ lọ́wọ́ gbogbo àṣẹlẹ̀ mi nù. Ó yá gbà mí. Ó yá gbé sínú pẹ̀lú sínú ayé mi. Ó yá gbé gbé ayé mi lọ́wọ́. Ó yá gbé bẹ ṣàkóso ayé mi. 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 Jésù bẹ ṣàkóso ayé mi. Jésù darí ayé mi. Jésù. Ibi wo tí àwọn ìjàgbá gbọ́ wọ́n tún wá sókè. Ibi wo tó ti gbọ́ wọ́n. Anyway, you are hearing the sound of I want you to raise your hand to your hand. As I pray for you. Gbogbo ìgbòho tá a ti gbọ́ yẹn gbé owó yín sókè. Bàbá wa sì lè fẹ́ àdúrà tí mo tó yẹ ọ̀fẹ́. Àti wọ́n rìn jáde sí gbogbo ìlànà. Bàbá ibi gbogbo tí ilẹ̀ Jésù tí ò sí nínú ayé àwọn ènìyàn àti nínú ayé àwọn ẹ̀rọ pẹ̀lú. Ní àkókò yìí, Jésù ó gbé ìjọba yé wa. Fún gbogbo àwọn tó ṣàmì tó gbé ọwọ́ wọn sókè wọ́n jọ wáyé wọn fún ọ. Bàbá Jésù olùgbàlà olùràpadà wa. Ó yá ní àkókò. Wọ́n ayé wa bá àwọn èèyàn náà. Ẹ̀jẹ̀ Jésù yẹn wọ ẹ̀ṣẹ̀ wọn. Ẹ̀jẹ̀ Jésù wọ ẹ̀ṣẹ̀ wọn. Bàbá korúkọ wọn sínú ìwé yìí. Korúkọ wọn sínú ìwé yìí. Dáàbò rẹ̀ lé wa lórí. Jẹ́ kárí àánú gbà. Everyone that is on the hands of the Lord. Father, show your mercy on them.
Wipe away all their sin with the blood of Jesus in the name of Jesus. Father, write their name in the book of life and never let them be cast away in the name of Jesus. Lord, the grace for we to serve you the air release upon our life in the name of Jesus. In Jesus' name we pray. Amen, amen, in Jesus' name. Gbàdúrà ní kórí ọ̀fẹ́ Kristi kò di wà mọ́. Ní ìsìn tá ti gbàdúrà yìí tá ti dọ̀wá yín wá fún Jésù. Ohun tá a nílò láti ṣe ní ẹ jẹ́ ká ṣe kéde ká bẹ̀rẹ̀ sí ní ṣàṣàrò náà Ọlọ́run. Ẹ jẹ́ ká fi Bíbélì ṣe atọ́nà wa. Ẹ má jẹ́ ká gbàdúrà ṣe rí. Ẹ jẹ́ ká ní ìgbà yí àdúrà. Ẹ jẹ́ ká lè jẹ́ kí ìgbà tó wá wà nínú Jésù àti nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́n sí lẹ́nu. Ẹ̀kọ́ tá a kọ́ lónìí ẹ jẹ́ ká mọ̀ lò. Ẹ má jẹ́ ká jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yìí nìkan. Ìgbésẹ̀ ìgbàgbọ́ ṣàgbàgbọ́ nìkan. Jésù ti sọ fún ẹ nígbàgbọ́ ṣùgbọ́n tó wá níwọ̀n gbàgbọ́ nínú ìgbésẹ̀ lórí. Now that you are praying, what you need to start doing now, you must be friendly with your Bible. You must be a prayerful Christian. Now you are born of God. Now you are a son of God because you have faith in God. And what you need to do now is obedient to His word. Obedient to His word. Mo lè gbàdúrà pé ọ̀fẹ́ Ọlọ́run yóò fi sọ mẹ́lẹ́ wa. Mo fẹ́ ká gbàdúrà Olúwa tèmi mo tuntun máa yí ìmọ̀lẹ́ ìsìn àdúrà mẹ́ta la fẹ́ gbà. Lord, start the new thing in my life. Ọmọ nǹkan kan. Yesterday is gone. Another day has come. Do something new in my life. Something new in my life. Something new in my life. Oh Lord, do something new in my life. Something new in my life. Something new in my life. Today, everywhere you are in the sound of my voice, I want you to sing that song. The Lord should start a new thing in your life, in your business. The Lord to do a new thing in your ministry. The Lord to do a new thing in your world. I want you to begin to sing that song. I want to begin to sing that song. I bless everyone that is connected to this broadcast. The grace of the Lord rest upon you in the name of Jesus. I see everyone that is being connected. And I pray that as you are connected, the grace of God rest upon you in the name of Jesus. Lord, we honor you. I want you to pray that prayer and sing that song. I'm going to sing it twice again. Do something new in my life. Something new in my life. Something new in my life. Do something new in my life.
gba ìwọ̀n bá wa ta wà bí àti àwọn tó ń jẹ́ alábàákan pẹ̀lú ètí ṣe ohun tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó yẹ ìsọjí ètí ìṣọjọ́ karùn-ún yìí nítorí mo fi ìbùkún fún Ọlọ́run gbogbo àwọn tí ó gbọ́ tí wọ́n sì jẹ́ alábàápín tí wọ́n fi orí ọ̀fẹ́ láti máa gbàdúrà ní gbogbo wa pátá àwọn Ọlọ́run lọ́rùn àdúrà tẹ̀lé wa fi sí nínú ìsà Olúwa ní pé kàgbẹ́ Olúwa nawọ́ rẹ̀ sí ayé mi bó ṣe nawọ́ rẹ̀ sí ayé Jábésì tí ayé rẹ̀ sì yí padà nínú Bíbélì nínú ìdí ṣe First Chronicles chapter 4 ìtẹ́lá kan sí ìsàlẹ̀ ẹ̀rí nìkan tí wọ́n pe ìlú kan ní ìlú Jábésì ṣùgbọ́n orúkọ yẹn ó ní àmì ní wípé ìpọ́njú ni ṣùgbọ́n nígbà tó gbàdúrà ní ẹ̀mí kan Ọlọ́run Ísírẹ́lì nawọ́ rẹ̀ sáyé Jábésì ayé rẹ̀ yí padà Olúwa nawọ́ rẹ̀ sí ayé mi káyọ̀ mi yí padà. No send forth your hand into the land as you send forth your hand into the life of Jabez, and there is a dawn of over the king. Oh God, send forth your hand into my life and bring a change into my life. Olúwa nawọ́ rẹ̀ sí ayé mi bọ́ọ̀sì wọ́n yí padà dé fún mi ọ̀ṣọ́ wọ́n yí padà dé fún Jábésì ibi gbogbo tó wà ó wá ń sọ ní ọdún yóò dọ́gba Jésù Kristi àìpẹ́lẹ̀ mọ́ Olúwa nawọ́ rẹ̀ sí ayé mi èyí fún ayé padà ètí ayé Jábésì Olúwa nawọ́ rẹ̀ ọwọ́ rẹ̀ kò yí ayé Jábésì padà Olúwa gbà sínú ayé mi Olúwa gbà sínú ayé mi nawọ́ rẹ̀ sínú ayé mi Olúwa nawọ́ rẹ̀ sí ayé mi fún ayé padà nawọ́ rẹ̀ sí ayé mi fún ayé padà nawọ́ rẹ̀ fún ayé mi fún ayé padà nawọ́ rẹ̀ sí ayé mi fún ayé padà nawọ́ rẹ̀ sínú ayé mi fún ayé padà nawọ́ rẹ̀ sínú ayé mi fún ayé padà Olúwa nawọ́ rẹ̀ Olúwa nawọ́ rẹ̀ Olúwa nawọ́ rẹ̀ Olúwa nawọ́ rẹ̀ send forth your hand into my life Jésù Olúwa. Gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tí ó ṣe yìí, we call according to the prophecy of this month is walking in the spirit of revelation. Deuteronomy 29 verse 29. Wọ́n láì fún àdúrà lẹ́sìn. Àdúrà kẹta náà fẹ́ parí gbogbo ní. Deuteronomy 29 verse 29. The secret things belong unto the Lord our God, but those things which are revealed belong unto us and to our children forever, that we may do all the word of this law. Àgbàtà fẹ́ gbàlẹ̀ yóò ní tí Olúwa Ọlọ́run wa ní ohun ìkọ̀kọ̀ ṣùgbọ́n ohun tí a fi hàn ní tiwa àti àwọn ọmọ wa ní láéláé kí àwọn kí ó lè máa ṣe gbogbo ọ̀rọ̀ òfin yìí. Àdúgbò yẹn kan tó kàn láfẹ́ gbàdúrà ó máa fi àṣírí ayé rẹ̀ hàn. Ohun ìkọ̀kọ̀ táyé mi ò tí ì mọ̀ tí ayé mi ò fi gbà yé padà lọ́wọ́ àfihàn mi. Láti tọ́ta pín ìran Joseph ti máa pé èèyàn ńlá lò ó ti máa pé ibi kan báyìí lóhùn lọ. Ó bá fi hàn ayé mi hàn mí. Láti ìjọ tí Ọlọ́run tó ti sọ fún mi gbà ọ̀pọ̀ yẹn ní orúkọ ọdún Òṣogbo àtìlẹ́yìn náà ti kó kangara ni wọ́n ti mú PPS yẹn pé yes nítorí mi ò rí ìran yẹn mi ò lè gbọ́ rí àtìlẹ́yìn náà ti múra pé yes I'm going somewhere. Ó wá fi àṣírí ayé mi nínú ìgbà fún mi. Lord, show me the secret of my life. Lord, the secret of my life that will bring success. Oh, ìran ayé mi àṣírí ayé mi táyé mi fi máa gbà yé padà tó. Olúwa fẹ́ mi lónìí. The secret of my life, Father, we do it today. I will bring it home. Oh, pray about that prayer, dear. Jehovah, Jesus, we submit to you. Olúwa fẹ́ àṣírí ayé mi hàn. Àṣírí ayé mi lò. Olúwa fẹ́ mi. Show me the secret of my life. Show me the secret of my life. Show me the secret of my life. In the name of Jesus, Father, show me the secret of my life. In the name of Jesus, Father, show me the secret of my life. In the name of Jesus, Father, show me the secret of my life. Father, show me the secret of my life. Fi àṣírí ayé mi hàn. Olúwa fi àṣírí ayé mi hàn. Fi àṣírí ayé mi tí ayé mi lè fún àyè padà. Èyí fún ìtẹ̀síwájú. Olúwa fi hàn. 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 Àṣírí ayé mi wọ́n fi hàn. Olúwa fi hàn. Olúwa fi hàn. Àṣírí
àṣírí ayé rẹ̀ olúwa fún ọ̀rẹ́ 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 àṣírí ayé rẹ̀ olúwa fún ọ̀rẹ́ olúwa fún ọ̀rẹ́ àṣírí ayé rẹ̀ olúwa fún ọ̀rẹ́ Jésù olúwa rẹ̀. Let us thank the Lord for answering our prayer. Iṣẹ́ kí ló fẹ́ ti bàbá, iṣẹ́ kí ló fẹ́ ti ọmọ, iṣẹ́ kí ló fẹ́ tẹ̀lé kó pàdé gbogbo wa, ọmọ Ọlọ́run kò sinmi lé wa. I pray that the grace of the Lord rest upon everyone in the name of Jesus. In the name of Jesus, the grace to finish well, to stand in faith. The Lord will lift that grace upon us in the name of Jesus. I pray that from today we shall grow in faith In the name of Jesus. Our faith shall start growing. In the name of Jesus. The Lord will help us. The Lord will strengthen us. The Lord will revive us. In the name of Jesus. The grace of the Lord will lift us. In the name of Jesus. The grace of the Lord will preserve us. The grace of the Lord will strengthen us. In the name of Jesus, the manifestation of signs and wonder. The Lord will start it in our life in the name of Jesus. And the Lord will grow. Our gracious name of God. Jesus Christ. Orí dúró wa kálí bí abẹ́jẹ́ méje sórí fún mẹ́rin láti dá ọgbọ́n gbọ́dọ̀ sí ọ̀dọ̀ náà lóde.